nkan marun ti mi believe july pe en to ba wa laye to ba nse a tete debi to nlo gbogbo ise to ba le ko mo se mo je ko je enu re enemi wa o iyan lo te ko mo jesus enemi wa 35,000 lo wo su e o de live big like empty that 250,000 you do any way le debi tin lo boro so ma de ka je mo gbo wo su kan na a gajira wa lo ba mi lo pari ise yen ibi kan la jo wa njo gbo wo su 5,000 lajo ngba wallahi oba to ti program gbe le yo jo le lo yo so na te mi yo fi jo lo to ba wo gbo wo su kan na le ngba iru aso ti wo ni wo na fe mo wo ote iru bata ti wo lo fe mo wo ote you want live life there the way you like ko plan ya year re first ekeji to ba je pe olorun wa ti saanu ti o ba task to ye ko ti fe yawo mo fe yawo that time o dangerous ke yan ma ti debi tin lo ko fe yawo ah afanu olorun lo le pada la lo le pada la mi ko ti prepare re before ko to di pe wa so pe o fe se gbe yawo especially to ba ni iya laye to ni baba to tun sare marry bukata iya baba ati iyawo to fe ti e ba se pe ni tolorun ba se tan lati la o dangerous lati pe ko la o di meji abi so e ka ti mo ti believe pe en to ba je en to ba fe ti debi tin lo laye ohun na ni ko se pe ko gba fe ni ti o ba ga ju lo menu se tin se to ba tori ba eni yo fi mona eni yo si so asiri ona ti o gba de yan fun ko mo wa after pe ohun fe gi eni yen nipa ko le raye joko lori post ti e o di meta in ti mo tun believe ni pe en to ba fe ko da fun ko mo se ni pe iru emi nisi tin ba wa seko mi fe lu awon adugbo kan bi aja bi ke awon bi te ko te ba rin si se pe ko sogbon e le re ni te julo awon to ju yin lo lo po ju nbe e ti understand so en to ba de loju ko pe o na fe ko da fun tin ba wa rin ju po ju ko ni mo pe du fọlọ yo re ri ra re bi pe lohun o sori fun for example nisi emi ko se pe ko wa wa na gbe but mo ti believe when to ba mu mi tin ba fi le ri bi to confident fun mi be tin fi wa lo gba le saja tin san bi 1 million abi 2 million tin ni mo fe sira mi wi apon kan so it's better open ki ma je local champion ju pe ki wa ni international ki ma gba last feed lo e ti understand iwa awon kan be temi mo nse niyan ti mo fi believe pe lọlọrun fi yan mi lowo ti mo fi tete nsun e to wa pari gbogbo e ni pe kíyàn jẹ́ ni tí ó ní ọlọ́run tó bá ní ọlọ́run lórí gbogbo tí bá ń ṣe wàláì ìrọ̀rùn ní gbogbo nǹkan rẹ̀ ó padà já sí ìtumọ̀ kíyàn ní ọlọ́run lélẹ̀ ẹni tó bá lọ́lọ́run kò ní ba tọmọ làkejì jẹ́ kò ní believe pé nígbà táyé ẹnìkan bá bàjẹ́ kí tòun tó dà then anytime táburú bá ṣẹlẹ̀ sí kò ní nígbàgbọ́ pé ẹnìkan ló lágbára tó ṣàsóhun àbí tó wá mú un yóò believe pé asasi rẹ gan to mu mi gan ti e ba so ọlọrun so ọdọ ọlọrun naa ni to wa sa pada si ti o mo be ko ni ma wa wa ko wa pe debi pe yo wa fori gbalẹ so awon kan temi nigbagbọ niyen.